lara won itan tawon obi wa ti won fi bo mi ogbon fun wa mu nigba ta ndagba bo okan lara irufe itan be ni mo ranti ti mo ni ki mbo yin gbo o sese keyin na gbo itan na nigba te ndagba bo awon obi wa laye igba kan won ni opolopo lakaye nipa fifi eru si awon omo lokan ati gbigbin awon iwa daada to mu ojo ola eni sun won si awon omo won lokan nipase oniruru itan eyi ti won ma nso fun wa nigba na opolopo awon itan ijapa ti roko oko yanrinbo itan awon eranko lorisirisi ati be be lo eyi ta won obi wa ti won fi ma n bo wa nigba ta wa kekere ki kuku se wipe boya isele ohun sele seranko kokan looto ta bo sele nigba kokan ohun tawon obi wa ti won fe fayo ninu irufe awon itan be eyi ti won fi n bo wa laye igba na ohun ni ki ojo aye wa ko ba le da ki igbesi aye wa ati atubotan wa ko ba le kun rege ni won fi n fi irufe awon itan na ni won fi n bo wa be ba si sakiyesi be ba ri awon ti won sewe laye ijohun laye igba ti awon obi ti won si n so opolopo itan alo lorisirisi fa awon omo e ri wipe igbesi aye won o dara lopolopo loni itan ti mo ranti ninu awon itan eyi ta gbo lenu awon baba wa nigba na o ni itan ijapa ati awon eranko ninu igbo e ma ba mi kalo ninu ilu awon eranko kineun ti se ololaju lo pe ipade gbogbo awon eranko lojo kan to si ki won ni lo wipe igbo kan wa ti won pe ni igbo osinkin iyen ninu ilu awon eranko kineun ti se oba ni eranko keranko gbodo debe o lati lo re dako tori gbogbo awon eranko ti won wa ninu igbo na ise agbe ni won se kineun ti se oba awon eranko ni iwadi tawon se fi han wipe awon emi buruku kan ti wa ninu igbo na fun di eyi eranko kan ko gbodo debe lati lo re dako igbo ta sin wi o teju gan o fe pupo opolopo sari sari ile lo wa nbe fun di eyi iwon ba awon igbo kereje kereje eyi to yi won ka ohun ni won pin fun awon eranko kan kan ti won fi n dako nitori ase eyi ti oba to pa fun won sugbon gbogbo alamo ijapa wipe alaigboran alarekereke ologun ewe ni ijapa ni igbo osinke ti won ni kawon ma lo yi o di dandan ko won lo be nigba to di oru ojo kan ijapa mu ada o lo sinu igbo na ohun to wa lokan e ni lati lo re dako sibe bo tile je wipe won ti pase pe eranko kankan o gbodo debe ijapa denu igbo na o fi ada hale o bere si ni fe ma roko bó ṣe ń fẹ́ máa roko lọ ló gbọ́ ohun kan wípé ìwọ ta nìyẹn ìjàpá dáhùn ó ní èmi ìjàpá nì kí ló ń ṣe ń bẹ̀ ó ní mo fẹ́ roko ni o mo fẹ́ dáko síbí mo sì fẹ́ roko ohun náà ni ẹ̀yin ara mi ò yá ẹ jẹ́ lọ bá ìjàpá roko inú ìjàpá dùn púpọ̀ oko tó jẹ́ wípé bí wọ́n bá fi ìjàpá nìkan síbẹ̀ ó lè gbà tó oṣù méjì kó tó ro tán láàrin wákàtí kan àwọn ẹbọra yìí wọn ti bá ìjàpá wọn ti bá aroko náà tán inú ìjàpá dùn púpọ̀ ó wo ilẹ̀ náà bó ṣe fẹ̀ wípé ṣé pé mi náà ní ń gbin nǹkan síbí ìyẹn oko tó pọ̀ tó ìjàpá padà sáàrin ìlú nígbà tó débẹ̀ kò wí fẹ́ nìkankan ó tún dòrò ọjọ́ kejì ẹ mọ̀ wípé ọgbọ́n burúkú wà nínú ìjàpá ìjàpá tún mú ọkọ́ ó ti mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ lánàá yóò tún ṣẹlẹ̀ lónìí nígbà ìjàpá tó débẹ̀ ó tún fi ọkọ halẹ̀ àwọn ìyẹn tún ní ta ní ìwọ wo ló wà bẹ̀ ìjàpá ní èmi ìjàpá ní o ọkọ yanrinbo kí ló ń ṣe ń bẹ̀ ó ní mo fẹ́ kọbẹ ni oko tí mo fẹ́ dá síbí mo fẹ́ kọbẹ mo ní láti kọbẹ àwọn ẹ̀mí burúkú náà bá ní ẹ̀yin èèyàn mi ò ẹ jẹ́ lọ bá jàpá kọbẹ inú ìjàpá tún dùn wọ́n bá kọ gbogbo ebè tó fẹ́ kọ ebè tí ìjàpá tó yẹ kó fi bí oṣù mẹ́ta tó yẹ kó fi kọ láàrin wákàtí méjì wọn ti bá a kọ tán ìjàpá tún padà lọlé nígbòdo ọjọ́ kẹta ìjàpá gbé àgbàdo ẹ̀bù iṣu àti igi pákí èyí tó fẹ́ gbìn sínú oko náà oko wa
o tun fi ada hale o ti mo wi pe awon emi won tun pada wa bo tun se fi ada hale lawon yen tun ni iwo wo lo wa nbe ijapa tun dahun o ni emi ijapa oko yorin bo ni ki lo nse o ni mo fe gbin gbadu mo fe le paki mo si fe gbin su awon emi na ni eyin eyan mi o e ja lo ba ijapa sise to fe se laarin wakati meji gbogbo ise to ye ki japa fi bi osu meta se awon emi won tun ba se tan laarin wakati meji ijapa wa wonu oko na bo se te lo agbado o lo salalu to gbin isu iyen na lo salalu to gbin paki iyen ege iyen na tun lo salalu inu japa dun o ti woye wipe ka to ri bi osu mesan gbogbo on to ngbin yi gbogbo epata igbado o ti gbomopon boku boku isu o ti ta paki papa a ti ta daada nigba ti japa pada dele asiko na ni baba iyawo e ku si ijapa ti wa wo wipe gbogbo on to wa ninu oko ti ohun se da yi ohun ba ta gbogbo e ah inu egbelegbe owo n lohun ma wa koda ohun o nilo lati sise mo iranjiran ohun ko nilo lati sise mo ohun kan ma nawo lo ni igba ti baba iyawo japa ku ijapa ba lo ya owo opopolopo owo to po o lohun fe fi soku ana ohun tawon eyan ba le mo wipe eyan pataki ni ohun ijapa ya owo owo to si ya na po pupo gbogbo erongba e ni wipe isu agbado paki o se po to ohun gbin soko ohun ba ma ta gbogbo e ohun o san gbese eyi to ohun je ohun o si tun ma yan fanda ohun ma se bo se wo ohun laarin ilu ninu owo ijapa soko ana e looto o rora malu to to ogun rora agbo to to ogun o fi le pon ti o fona roka gbogbo ohun ti o ti e nilo ko se papa o se o ya opopolopo owo owo to po o ti wa se leri wipe leyin osu mesan ah bi n ba rowo yin san e ki rin e ki bonu ina ti rin o ba ti gbona e ki bo mi ni furo ko yo lori mi ijapa se ileri asan nigba to ma to bi osu merin ijapa pada lo sinu oko yi o fe lo wo ibi ti awon isu agbado ati paki to gbin o fe wo bi won se ti dagba to nigba ti ijapa debe o fa agbado kan ya para ko ohun ti e wo boye o ti gbomopon daada abi bawo ni ibo lo dagbade bo se ya agbado yi para n la won emi yi tun ni iwo wo lo wa nbe ijapa ni emi ni emi oloko emi mo dako sibi mo wa ye oko mi wo ni olori won ba tun ni eyin eyan mi o e ja lo ba japa sise se ri gbogbo agbado ti o ti gbo paki ti o ti ta isu ti o ti yo gbogbo won pata n la won emi buruku yi ni won ba tun ba gbogbo e je won ya gbogbo agbado sile lai ti gbo be ni japa ni o ti e ma ya e ma wu su ko yi to wu e ma wu paki yi ko yi to wu won o da ijapa lohun o laarin wakati meji meta gbogbo le ti lo salalu won ti ya gbogbo agbado sile lai gbo won ti wu gbogbo isu lai ti yomo won ti wu gbogbo ege lai ti yomo kankan won wu gbogbo edanu sile ni japa ba bu sekun gbogbo owo ti japa si ti lo ya niyi to ni osu mesan ba ti pe ki won wa gbowo ko ni sibomin ti o ti ri owo ohun ti o ti ri san mo ni gbogbo wahala ati bi osu marun ni gbogbo e lo ba pare laarin iseju kan leyin bi osu mesan ti japa o rowo san awon ti japa yawo lowo won ni won bere si ni fa lotun losi ni japa n sakiri n boya owo ba won kirin bona o gbona daada won ki bo ijapa ni furo o si ba ori eyo be japa se ku lai ro tele ni yo kini itan yi ko wa itan yi ko wa wi pe ore ofe kan o si lodo isu ohun ko ohun te isu ba fun o fun pasiparo emi eni aya ni nipo nkan fi gba edegbeta pada lowo eyan ohun ni isu je ati papa wipe o se pataki lati ma gboran boya gege bi omode ni o tabi koda gege bi agbalagba o se koko o se pataki ka ma gboran si awon asiwaju wa lenu nitori pe bi japa ba gboran ni ko ni lo sinu igbo na gege bi olori won ti se kini o se pase eketa ni wipe kaye ma wo afojusun wipe bi o ba fi do sukan sigba ta wa yi bi o ba do su meji sigba ta wa yi o ye kin ti niye bayi ka ma wa fi pase be
ka ma fi gbe igbesi aye tabi ka ma fi se odiwon ile aye wa nitori lopolopo igba mi ohun ta ro wi pe o ma sele o sese ko ma sele bo ba si ri bayi ibanuje aye raye lo ma nfa fun yan kolo ko sa fun wa eyi ni mumu wa sori eto yi loni wi pe ka fi kora wa leko ka fi kora wa logbon gege bi awon obi wa laye igba na bi won se ma nfi awon itan bayi bi won se fi nko wa to si je kayare nigba ta dagba edakun e ba wa share video yi ko le kari ile ko kari oko ke si ba wa follow page wa yi be se follow e ke tun ma ba wa recommend fa won eyan eyi te nife si atawon eni te feran titi igba mi ta tun ma pade labi oni se yin ko ni sawa na o emi ni mo nki yin jare olufemi omilani loruko temi baba mi ni jealous bond lere atubi oju pon koko ma fo oko laide ojukun popo dana sun le baba ni ke emi adubi animo yesu.